Oba ya be fun ko si won di. Oye nle ka kiri. Ah ile ko ni gba fun Hausa ni. Ah de. O le gba ah Hausa. O je. De pe gun were lo wa la re. Inu le te ma wa niyan. Ah e lo jagbadu. Down, come on. Hey, hey, talk. Down, come on. Really look with me. Hey. I'm going to do that. Hey, long bank, and I'm going to do that. Hey, sit down, come on. I know you're losing me, Joe. What's the car straight, sir? I'm in the weapon. The castle is here. I went out banny. I jar, Lily. I bagged my pain. The castle is here. Then, bookie. You need that for you, Lee. I'm going. You need that for you. Oh, ma. You see, your man, daddy. Ẹkùn ti gbóòrùn díẹ̀ owó ti gbóòrùn díẹ̀ ẹkùn máa kọ́ àwọn kéékèèké yẹn ní kọ̀kọ̀kọ̀ ṣe ń gbóòrùn díwọ̀n tó bá lè ní ìtìpẹ̀rẹ́ báyìí nǹkan ní òbọ̀n bẹ́ẹ̀ tó bá lè ní ìtìpẹ̀rẹ́ so bi te ma wa ni se ko ko se bi ko ko lele yi te le je e a ma lo nu oko e lo ma junju lo e lo ma je si un se lo e kon o don kan ma e ko le yen o fe gbi jaya re Wo. This is the International Institute of Regenerative Agriculture, and we are in the southwestern part of Nigeria. Massive ongoing projects, regenerative agriculture system, heavy rare settlements.